hallelujah. Ní àkókò yìí a wà ní wákàtí àdúrà. Ẹ jẹ́ kí a fi orin yìí bẹ̀rẹ̀ wípé àdúrà dídùn, àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé lọ́wájú ìtẹ́ bàbá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Nígbà bànújẹ́ àtàrò àdúrà lábò fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ èṣù nígbà mo bá gbàdúrà dídùn. Lórúkọ Jésù yóò dára fún ọ. Lónìí ohun tí yóò jẹ́ àkòrí àdúrà wa òun náà ni agbára ẹ̀mí mímọ́. Ìwé mímọ́ fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ, Acts of Apostles chapter 1 verse 8. The Bible says you shall receive power when the Holy Spirit has come upon you. Ìwọ yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé ọ. Ní àkókò tá a dé yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò agbára rèé, tá a nílò agbára. A ti dé ojú ogun sì le, ojú ogun gbóná. Láìsí agbára ní àkókò tá a dé yìí, àti lè bá Ọlọ́run rìn yóò nira, àti lè rìn pẹ̀lú Olódùmarè kò ní rọrùn. Agbára la nílò ní àkókò tá a wà yìí láti bá Olúwa rìn. A ti wà ní ìgbà ìkẹyìn láti gbé ìgbé ayé Kìrìsìtẹ́nì aṣẹ́gun. A nílò agbára o. A ti wà ní ìgbà ìkẹyìn, ohun gbogbo tí Kristi ní yóò ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀. Orílẹ̀-èdè ti ń dojúkọra wọn, ọmọ ìyá bàbá àti ọmọ wọn ti ń dojúkọra wọn. Ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láyìíká àti àgbègbè. In fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti kún fún ẹ̀rù àti ojó ti fẹ́ pa àwọn ènìyàn. Many people are frustrated. They are frustrated because of what is happening all around us. Battles here and there, killing, sheddings of blood, kidnapping all around us. What we need now is the power of God to move with God and to work with God. A nílò agbára. Ìdí rèé Bíbélì wá wípé ìwọ ó gbàgbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé ọ. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé láàrin ọdún 3 àtààbọ̀. Ṣùgbọ́n ó wí fún wọn nínú ìwé Lúùkù, ó fìdí ẹ̀ múlẹ̀. Ó ní ẹ̀yin kẹ́ lọ dúró ní yàrá òkè títí tá ó fi wọ̀ yín ní agbára. Ẹ kíyèsí, nígbà tí wọ́n mú Jésù Olúwa wọn, Pétérù he denied Jesus. Ó sẹ́ Jésù nígbà tó ọmọ obìnrin léńjẹ kan wá bá wípé ìwọ náà wà lára wọn. Ó ní kò sí tó jọ, ó bẹ̀rẹ̀ sí ṣépè nítorí wípé kò sí agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Jésù wá sọ fún wọn, ẹ lè rìnrìn àjò yìí, ẹ lè ṣiṣẹ́ yìí láì jẹ́ pé ní agbára ẹ̀mí mímọ́. Ẹ lọ dúró ní yàrá òkè kẹ́ ẹ gba agbára. Ìwé mímọ́ wípé wọ́n sì dúró ní yàrá òkè. Ó ní ẹ̀la ahọ́n bíi tiná bà lé gbogbo wọn. Ó ní wọ́n sì fi èdè títún sọ̀rọ̀. Ìwé mímọ́ wípé lẹ́yìn náà àwọn ènìyàn tó wá Jerusalem for the Passover feast, Bíbélì wípé wọ́n ń gbọ́ oríṣiríṣi èdè wọn, onírúurú èdè. Pétérù ẹni tó ti sá fún ọmọbìnrin kékeré lọ́jọ́ sí, ìwé mímọ́ kó sì dìde láàrin wọn, ó sì wàásù ọ̀rọ̀ Ọlọ́run. 3,000 ènìyàn wọ́n sì yí padà. Nígbà tí agbára Ọlọ́run bá wọnú ayé ènìyàn, èèyàn ó lè kojú ọjọ́ ọ̀la ènìyàn. Nígbà tí agbára Ọlọ́run bá wọnú ènìyàn, ẹ̀rù kì yóò báyàn. Nígbà tí ènìyàn bá gbàgbára, èèyàn ó lè bá Ọlọ́run rìn. A fẹ́ gbàdúrà, ìwọ ọmọ Ọlọ́run, mo sì fẹ́ kó gbàdúrà ní òní nítorí wípé o nílò agbára. O nílò agbára. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, a nílò agbára. You need power. I want you to say to yourself, I need power. Say it again, I need power. I want you to echo it again, I need power. Mo nílò agbára. Àkọ́kọ́ rèé mo fẹ́ kó gbàdúrà. Ó gbàdúrà àkọ́kọ́, ó wí pé Olúwa jẹ́ kí ẹ̀mí mímọ́ bà lé mi lóòrọ̀ yìí. Àdúrà ní orúkọ Jésù. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. The Lord Jesus, let the Holy Spirit fall upon me now. In the name of Jesus, I need your power. And without the Holy Spirit, there can't be any power. Pray to the Lord. The Lord Jesus, release your spirit upon my life. John wí fún àwọn ènìyàn, ó wí pé omi lèmi fi baptisi àwọn ènìyàn. Ó ní ẹnìkan bọ̀ lẹ́yìn mi, ó kùn bàtà ẹni tí mi ò tó tú. Ó ní ẹni tí ń fi iná àti ẹ̀mí baptisi àwọn ènìyàn. Ó yá gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ bà lé mi ní orúkọ Jésù.
Jésù ẹ̀mí mímọ́ bà lé mi, ẹ̀mí mímọ́ bà lé mi, mo nílò ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà kejì. Paul Apostle, ẹni tó kún fún orí ọ̀fẹ́ ni, he was full of grace. He is a man of God's grace. He carried grace and he prayed for this power. Nínú ìwé Fílípì, Bíbélì wípé ó ní kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀. Irú Paul tún béèrè fún agbára. Mo fẹ́ kó béèrè fún agbára nínú ayé tá wà láyìíká àti agbègbè. Ohun gbogbo tó ṣẹlẹ̀ yí wa káàkiri báyìí lọ́wọ́lọ́wọ́ ó nílò agbára. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ porúkọ Jésù ní ìgbà kejì. Olúwa mo fẹ́ mọ̀ àti agbára àjíǹde. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Power of resurrection. I want to know you and the power of resurrection. Pray to the Lord. Olúwa agbára àjíǹde wọnú mi lọ. Agbára àjíǹde wá ṣe ìyanu láyé mi lónìí. Lónìí wá ṣe ìyanu láyé mi. Agbára àjíǹde wá ṣe ìyanu láyé mi lónìí. Lónìí wá ṣe ìyanu láyé mi. Gbàdúrà dáadáa. Agbára àjíǹde wọnú mi lọ. Mo nílò agbára àjíǹde. I want to know you and the power of resurrection. In Jesus' name we pray. Àdúrà kẹta, Dáfídì béèrè fún agbára. Ìwé mímọ́ wípé ọkàn òun ń pòǹgbẹ. Ó ní ọkàn mi mí hẹlẹhẹlẹ bí àgbọ̀nrín sí ipa odò. Ó ní òun fẹ́ máa gbé iwájú Olúwa lójoojúmọ́. Look at that man. A man that was full of God's grace and mercy. He prayed for the power of God. He prayed earnestly for the power. He was tested for the power of God. I want you to test this morning. I want you to pray this morning for that power. Ìwọ náà gbàdúrà ké fún agbára. Agbára tí ogun ò lè borí ní ìgbà ìkẹyìn. Agbára tí wọ́n fi bá ọ rìn ní ìgbà ìkẹyìn. Olúwa gbé wọ̀ mí lórúkọ Jésù. Ó yẹ sọ di àdúrà. Ẹ sọ di àdúrà. Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Jẹ́ kí n lè bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ. Olúwa fún mi ní agbára tí wọ́n fi bá ọ rìn ní ìgbà ìkẹyìn. Agbára tó borí ogun. Ẹ gbé wọ̀ mí lórúkọ Jésù. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ gbàdúrà kẹrin. Èlíjà ó dé ìpele kan tó rẹ̀ ẹ́. Ó dé ìpele kan tí ọkàn rẹ̀ pa mí. When Jezebel sent a message to him that by this time tomorrow I will kill you. I will take your life as you have done to the prophet of Baal, that great prophet of fire, that authoritative prophet, a man of boldness. When he heard that message, he was totally discouraged and he was seeking to die. Ó fẹ́ kú nígbà tó gbọ́. So gbogbo tí ń ṣẹlẹ̀ láyìíká ò ti máa jẹ́ kọ́kàn tiẹ̀ náà ó pa mí ni. Agbára ló mà nílò. Lọ́tún lọ́sì ìpànìyàn, ìdáná sun ilé, ìjà láàrin ọmọ ìyá kan náà. Bàbá pa ọmọ, ìyá pa ọmọ. Ẹ̀rù ti bà wọ́n náà. Ẹ̀rí Èlíjà gbọ́, ó sá lọ nítorí wípé ó gbọ́ iṣẹ́ wípé wọ́n fẹ́ pa òun. Ẹ̀yin ọmọ Ọlọ́run mo fẹ́ kẹ́ gbàdúrà. Níbi tó sá pamọ́ sí ni áńgẹ́lì Olúwa ti lọ bá. Ó sì fún un ní oúnjẹ. He gave him bread and water and he ate. And he said, by that bread, by that water, you will go for 40 nights and 40 days. Praise the Lord. Mo fẹ́ kó gbàdúrà báyìí. Olúwa fún mi ní oúnjẹ àwọn akọni jẹ. Fún mi ní oúnjẹ àwọn alágbára, oúnjẹ àwọn akọni, oúnjẹ àwọn aṣẹ́gun. Olúwa fi fún mi jẹ. Give me the food of the champion. Pray that prayer now. Fún mi ní oúnjẹ àwọn akọni jẹ. Oúnjẹ agbára. Oúnjẹ tí wọ́n fi bá ìwọ Olúwa rìn nínú ìrìn àjò yìí tí ò fi ní rẹ̀ mí. I know discouragement are all around us. Many people are downcast. I want you to pray for that food, for that power. In the name of Jesus, I receive power. I receive power to move with you. I receive power to walk with you. I receive power not to be discouraged. In the name of Jesus. Gbogbo agbára tí halẹ̀ mọ́ wọn kì yóò borí rẹ lórúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà. Gbogbo agbára tí halẹ̀ mọ́, gbogbo agbára tí halẹ̀ mọ́ jẹ́ ọ̀la rẹ, gbogbo agbára tí halẹ̀ mọ́ ìdílé rẹ lórúkọ Jésù. Agbára Ọlọ́run yóò borí wọn. Wọn kì yóò borí rẹ ní orúkọ Jésù Kristi. Wọn kì yóò borí rẹ in the name of Jesus. Wọn kì yóò borí rẹ in the name of Jesus. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìparí ó gbàdúrà. Áńgẹ́lì Olúwa ó bẹ̀ Gídíónì wò. Ó ní Gídíónì, ìwọ ọkùnrin alágbára, go in this thy mind. Lọ nínú agbára yìí. Gídíónì sọ fún Olúwa. Olúwa ó ní pé
olúwa bó bá yẹ kó o bá wà pẹ̀lú wa, a gbọ́ nípa àwọn bàbá wa iṣẹ́ ìyanu tó o ṣe, tó bá jẹ́ pé lóòótọ́ ló wà pẹ̀lú wa, èé ṣe tí àwọn mídíà nìwọ̀nyí ń borí wa. Ó ṣeé ṣe kí wọn náà máa wò wípé ọlọ́run ò sí pẹ̀lú rẹ nínú àwọn ìlàkọjá tó ń là. Ó ṣeé ṣe kí wọn náà máa wò wípé bí olúwa bá wà pẹ̀lú rẹ ni àwọn tó ń là kọjá yìí ò ní máa là kọjá. Ṣùgbọ́n áńgẹ́lì olúwa sọ fún Gídíónì wípé ìwọ ọkùnrin alágbára, ẹni tí ọlọ́run wà pẹ̀lú, lọ nínú agbára yìí. Wàá pe orúkọ Jésù. Olúwa mú mi rìn nínú agbára rẹ lọ́dún yìí. I want to walk in your might this year. Lepoko shakatayaba. Bragadaba librodobo shekendeya. Marikata ilibo sokoto libreketeya. Maragaba librakata yebo sotolia. I want you to pray very fervently. I want to walk in your strength. I want to walk in your power. I want to walk in your might. This year, I want you to be with me in the name of Jesus Christ. The Bible says in the book of Isaiah chapter 40 verse 31, those who wait upon the Lord shall renew their strength. I decree right now, the Lord will renew your strength. In the name of Jesus, you will mount up as eagle. You will walk and not faint. You will run and not weary. In the name of Jesus, Almighty God will be with you. Receive the power of Holy Spirit. Receive the power of Holy Spirit. The Bible says you shall receive power when the Holy Spirit has come upon you. God bless you in Jesus' name. Amen.